Embaro awon amugbolo. En ti deyin tan ni fun mi nla bari ke won la won o so igbo fun wa bayi. Adua ti mo toro fun elin ti mo gbowo gate n pele wura o seku lenu mi. Se mo pe ni tin gbowo gate n pele wura nisin e mo ke won mu ke bombe. Adua ti mo toro fun nu mo pa hun da fun ni. Eyin amugbo adugbo ni yin beyin na baba to be mu e mo ko gbo bo wa. A sa adua fe yin na. E tu bo si mo te eku. A re ti Mali la anu ala atai famali awi fun yin pe lo rin la wa ti wa anu ala khatai wa qad balastu jabbara samai baba be toro ma aba wa daud ola yin ka kama be lo won ma o ma mu bo o ma ko o si o ma ni famali la nu ala khatai wa qad barastu jabbara samai dauda la yinka baba be toro ma kasukun ka toro ma ni olohun asi wole kun abun yen lo ma re awa nabi olohun ti won sunkun omo re olohun bu ko wa ninu wa baba wa fe sunrun omo eyin eko e ma ma sunrun re omo ti mu gboki omo ti wewu kan osoki omo ko e ana omo ni qara'atu kitabahu wa asaytu isakure na'a egbe re nkole amugbo igbolo fe ko mu yanyan odo ni egbe re ra okada òun nìkan ó so ọ̀kadà bíi mẹ́fà ìwé oríru ẹ̀ṣẹ̀ àfigbó orípo ti ya wèrè láti inú oyún wá. Famali. Àrètí yẹn kó gbówá o. Láàánú àlà àkàtà yìí. Wà kọ́ di bára sùjàbára sàmáì. Ẹgbẹ́ rẹ̀ ń kọ́lé, ẹgbẹ́ rẹ̀ ralẹ̀, ẹgbẹ́ rẹ̀ ń ṣèyàwó orí kan ṣe. Ọ̀pọ̀ ọmọ alágbòfá, ọmọ alágbòbojú ẹ̀yìn. Ó mi bàbá rọkọ̀ fẹ́ amúgbòtìjẹ́ lọ́tọ̀. Famali. Láàánú àlàkàtà yìí. Ẹ gbà pé àwọn àfa ń bẹ. Ẹ sá kó gbówó. Wàkọ́dí bára sùjàbára sàmáì. Àfa wa Sunusi ọmọba ní Badia. Bá a ti pọ̀ tó yìí ẹni tí ń bá ní ẹ bá ń kálá mútàlá kéfà kan fún. Ẹ rí kókó báwọn ẹbí ẹ pẹ̀lú. Àwọn ẹbí ẹ oko ẹnìkan ń bẹ láàrin wa yìí. Ọlọ́run gbọ́dọ̀ gba tiẹ̀. Ẹ rí kí mo ní ọlọ́run gbọ́dọ̀. Ẹ̀rí bá ti pọ̀ ni ẹnìkan bẹ láàrin wa olùkọ́ olè mọ̀dà yìí ìjòkó olè sọ pé ó dúró báyìí ni òun gáre mọ̀dà rẹ̀ mà bàbá sì ní dákun àwọn amúgbó ọ̀tọ̀ ẹ̀dákun ẹ̀bùn wọn kúrò aláàbù àlàkàn alábùdá àgébà kọ̀ọ̀kan àwọn èyí tó gbogbo báyìí kọ́dà àtún kí wọn pé ẹ̀ka àbò ẹ̀mọ̀tí ẹ̀ fọ́mọ́yọ́ o iná ni ọ̀já wọn ya sáwọn òré tí ẹ lù wọn tẹ́lẹ̀ pé bọ̀dá kìíní fẹ̀ ẹdí wọn ti mọ̀ kí ò ní láárí náà ni. alámùtàlà gẹ́fà yọ̀gán ti tó àárẹ̀tì yìí o a sì kì í pẹ́ káàbọ̀ àmọ́ mọ̀ pé tọ́ bá ti mú ọ dé yìí tọ́ wá fọ̀hún pé yẹ́s àwọn ará dé yìí.